quelques années au Bénin, la société OMP Sarl vous offre une variété de prestations. Cette fois-ci, il s'agit du nettoyage industriel, le nettoyage et l'entretien quotidien de vos bureaux ou maisons, l'entretien des espaces verts, la remise en état après travaux de construction et la 3D, désinfection, dératisation, désinsectisation. La prestation de choix pour un nettoyage régulier de vos locaux professionnels et industriels avec des horaires flexibles à Cotonou et partout dans le Bénin. Nous vous garantissons l'hygiène et l'environnement sanitaire de vos résidences et bâtiments. Alors, vous n'avez plus de temps ou l'envie de nettoyer votre maison, vous venez de terminer des travaux, ne vous inquiétez pas, la solution, elle est simple. Faites-nous appel et nous vous débarrasserons des tâches ménagères qui vous gênent. Pour vous particuliers, l'appel à une entreprise de nettoyage présente de nombreux bénéfices. Cela vous permet également de libérer votre temps et de vivre paisiblement votre vie en évitant le stress des corvées de ménage. Le matériel et les techniques sont faits pour s'adapter aux surfaces fragiles et aux meubles sensibles. N'hésitez donc plus, contactez-nous au 97 09 64 49 ou encore le 67 80 73 26. وسلم تسليما كثيرا أما بعد فاتقوا الله عباد الله واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس بما كسبت وهم لا يظلمون عباد الله انتهى شهر رمضان المبارك وكثير من الإخوة رجعوا إلى أخلاقهم السيئة قائلين أنهم لا يستطيعون تغيير أخلاقهم وقد جاء في معجم الطبراني أوسط من حديث أبي الدرداء أن النبي صلى الله عليه وسلم قال إنما العلم بتعلم وإنما الحلم بتحلم من يتحرى الخير يعطى ومن يتق شر يوقى أراد النبي صلى الله عليه وسلم أن يقول لنا في هذا الحديث إن الإنسان قادر على تغيير اتباعه إن الإنسان قادر على تغيير اتباعه وينبغي له أن يتذرع بالكسل والعجز والحور بأن يقول هذا الطبع عباد الله إن الله خلق الناس ولهم طباع مخلوقات مختلفة كاختلاف أشكالهم وألوانهم ولغاتهم لأن الله لما خلق آدم خلقه من جميع الأرض فجاء بنو آدم متشكلين كتشكل الأرض عن أبي هريرة رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم قال الناس معادن كمعادن الصفة والذهب منهم السمين ومن الرخيص قال الأول والناس مثل دارهم قبلتها فأصبت منها الفضة وظروفا تجد من هو ذا قيمة عالية ومنهم من هو مزيف لا قيمة له إن هذه اتباع التي جبل الله عليها الخلق جبلهم عليها ومكانهم من تغييرها إلى الإحسان فلا تتوزر أحد بأن يقول هذا الطبع وقال رسول الله صلى الله عليه وسلم لما رأى يأكل بشماله قال كل يمينك قال لا أستطيع قال لا أستطيع
لأبي حامد الغزالي رحمه الله كلام نفيس يقول في إحياء علوم الدين: لو كانت الإخلاق لا تقبل تغيير لبطلت الوصايا والمواعظ والتأديبات، وكيف تنكر على عدم تغيير خلقه وتغيير خلق بهيمة ممكن. بارك الله لي ولكم في القرآن العظيم ونفعني وإياكم بما فيه من الآيات والذكر الحكيم. أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين. Le prophète, paix et salut sur lui, a voulu nous dire, à travers ce hadith, que l'homme est capable de changer en mieux sa propre nature. Il ne devait utiliser la fausse excuse de la paresse, de l'incapacité ou de l'orgueil en disant « c'est ma nature, c'est inné à moi ». Serviteur d'Allah, Allah a créé les hommes avec des natures différentes, telles que leur apparence, leur couleur et leur langue sont différentes. En effet, quand Allah a créé Adam, notre père, il a créé des portions toute la terre. Ainsi, les fils d'Adam ont pris la forme de la terre d'où ils ont été créés. Alors, si la terre d'où tu as été créé est puante, alors tu auras un comportement puant. Et si elle est bonne, tu auras alors un bon comportement. Selon Abu Huraira, qu'Allah soit satisfait de lui, a dit: An-nasu ma'adinu kama'adinu fiddati waz-zahab. Les gens sont des métaux tels l'argent et l'or. Certains d'entre eux sont chers et d'autres sont bon marché. Et un sage dit: et les gens sont comme des pièces d'argent que nous manipulons. Les gens sont comme des pièces d'argent que j'ai manipulées. J'ai ensuite réalisé qu'il y a de vrais et qu'il y en a aussi de contrefaites. C'est ainsi que vous trouverez des gens qui ont de très grandes valeurs et d'autres sont faux, qui sont sans valeur. Certaines personnes disent la nature humaine est inchangeable. Et pour avoir raison, ils forgent des poèmes et créent des histoires imaginaires. Al-Asma'i dit: je suis allé dans un village où j'ai rencontré une vieille dame qui m'a raconté une histoire. Elle dit avoir trouvé un louveteau, c'est-à-dire le petit du loup, dans un désert. Alors elle décida de sauver ce louveteau. Elle l'a fait élever par ses brebis. Le louveteau a grandi en tétant les mamelles de la brebis. Il ne connaissait ni père ni sa mère. La seule mère qu'il a vue et revue en grandissant, c'est cette brebis. Mais lorsqu'il a grandi et est devenu un loup fort, il a éventré la brebis et l'a mangée. La femme a conclu à travers cette histoire que la nature ne change pas, puis a écrit un poème. Tu m'as blessé dans mon amour propre et tu as attristé mon cœur. Alors que tu es pour notre bébé un enfant adopté. Tu as été nourri de notre lait et élevé parmi nous. Qui t'a donc averti que ton père était un loup? Si la nature d'un être est vraiment mauvaise, alors aucune éducation ni lait maternel ne pourra rien changer. Serviteur d'Allah,
Allah a créé les humains en leur forgeant des natures spécifiques. Il a permis d'améliorer ces natures. Que personne ne cherche donc de faux prétextes pour refuser de faire des efforts. Adorateurs d'Allah, la religion est basée sur des fondements qui enseignent que l'homme est capable de changer sa nature. Sinon, les conseils et exhortations ne seraient d'aucune utilité. Allah exalté nous dit dans le glorieux Coran, Surat Shams, wa nafsin wa man sawaha fa alhamaha fujuraha wa taqwaha qad aflaha man zakkaha wa qad khaba man dassaha. Dieu a juré par l'âme et celui qui l'a harmonieusement façonné. Il lui a alors inspiré son immoralité, de même que sa piété. A réussi 7, celui qui l'a purifié, et est perdu 7, celui qui l'a corrompu. L'homme est donc capable de changer en mieux sa propre nature. Cela fait autant mal quand on entend certains dire « Je ne peux pas changer ». L'habitude est une seconde nature. C'est inné à moi. C'est dangereux pour le musulman. Serviteur d'Allah, tel que l'a dit un homme au prophète, quand il l'a vu manger avec sa main gauche, il lui a dit « Mangez avec votre main droite ». L'homme lui a dit « Je ne peux pas ». Le prophète sallallahu alayhi wa sallam a dit « C'est faux. Vous le pouvez. » Et il l'a vraiment fait. Abu Hamid al-Ghazali, qu'Allah le fasse miséricorde, a dit une noble parole dans son livre intitulé Ihya Ulumuddin. Si la morale n'acceptait aucun changement, alors les conseils, les serments et les éducations n'auraient aucune utilité. Il est donc important que l'homme change sa mauvaise nature afin de rester en conformité avec les enseignements d'Allah. Pour y parvenir, voici 4 étapes nécessaires à suivre. La première étape, al-anzimatu al-qawiyyatu war-ragbatu as-sadiqa. Avoir une forte détermination et un désir sincère à Allah. Allah dit Inna Allah la yugayyiru ma bi qawmin hatta yugayyiru ma bi anfusihim. 7. Allah ne modifie point l'état d'un peuple tant que les individus qui le composent ne modifient pas ce qui est en eux-mêmes. Donc avant que Allah subhanahu wa ta'ala ne change une communauté, il faut que les habitants de cette communauté se changent d'eux-mêmes. La deuxième étape, il dit وَالْخُطْوَةُ ثَانِيَةً أَنْكِبُ النَّفْسِ أَدَّعَ لَهَا إِقَابًا. Mettre la pression sur soi-même, attribuer si nécessaire une punition à son âme. C'est-à-dire, il faut te forger. Ce que toi-même tu sais que tu ne peux pas faire, tu mets cette chose en punition contre toi. Je dois le faire. Si je ne le fais pas, je ne vais pas dormir. Si je ne fais pas telle chose, je ne dormirai pas. Si je n'arrive pas à faire telle chose, je ne mangerai pas dans la journée. Donc tu prends cela comme une punition. Ibn Wahab, qu'Allah le fasse miséricorde, j'ai juré qu'à chaque fois que je me disais sur une personne, je générerai un jour. La troisième étape, ne pas prendre pour allier des malades, sinon ce sera la cause de la maladie. Pour faire des amis, pour faire des camarades, il faut faire la bonne camaraderie. Cette morale même a été enseignée depuis l'enfance, la bonne camaraderie à l'école. Ceci ne signifie pas qu'il ne faut pas assister des personnes malades physiquement, mais celles dont le cœur sont malades. La personne qui accompagne l'incapable et le paresseux, qui n'aspire pas à changer son caractère, sera infecté par sa maladie. Le prophète sallallahu alayhi wa sallam a dit
al-mar'u ala dini halilihi falyanzur ahadukum man yahalil. L'homme suit la religion de son ami. L'homme, il suit la religion de son ami. Alors que chacun de vous regarde avec qui il est ami. L'homme suit la religion de son ami. Si je suis la religion de mon ami et que vous nous regardiez, alors vous devez savoir avec qui je suis ami. En résumé, chers frères et sœurs en islam, si tu marches avec le fornicateur, tu le deviendras aussi. Si tu marches avec le calomniateur, tu en es déjà un. Si tu marches avec les associateurs, tu finiras par t'offrir une idole à la maison. Aturku babu sama. Et la quatrième et dernière étape est de frapper à la porte du ciel, est de frapper à la porte d'Allah. L'invocation est nécessaire pour toute réussite. Pour tout ce que nous menons dans ce bas monde, il faut l'accompagner avec la prière. Il faut l'accompagner avec des invocations. Parce que il y a des gens qui sont en éveil du matin jusqu'au soir. Il y a des gens, ils ne font rien, mais il ne faut que faire la prière. Il y a des gens qui ne font pas la prière, il ne faut que travailler. Mais il y a des gens, après le travail, ils enrichissent le travail avec la prière. Ils enrichissent le travail avec l'invocation. C'est ça ce qui est meilleur. Surtout lorsque le but est de changer favorablement. Ali, qu'Allah soit satisfait de lui, a dit, lorsque le messager d'Allah se levait pour aller prier, il disait, oh Allah, guide-moi vers les meilleures manières, car personne ne guide vers les meilleures manières sauf toi. Et détourne-moi des petits comportements. Personne ne peut me détourner de ces comportements si ce n'est qu'à toi. Voilà l'invocation que le prophète même récitait, sallallahu alayhi wa sallam. Qu'en est-il pour nous? Qu'en est-il pour nous, un simple individu? Nous qui ne sommes pas des prophètes, nous qui ne sommes pas un compagnon, nous qui ne sommes pas des sahaba, qu'en est-il pour nous de ne pas mettre l'évocation en pratique? Donc, chers frères et sœurs en islam, l'islam nous a conseillé de travailler. Il dit al-islam wal-amal. L'islam et le travail. Quand vous faites l'islam, il faut travailler. Quand vous travaillez, faites l'islam. Et accompagnez ces deux de la prière. Quand tu travailles, il faut prier. Si tu n'arrives pas à atteindre tes objectifs, il faut implorer ton Seigneur. Seul Allah peut résoudre le problème de tout un chacun de nous. Nous demandons à Allah le Tout-Puissant d'exaucer notre prière. Et tout ce que nous demandons du matin jusqu'au soir, durant le mois de Ramadan passé, qu'Allah compte cela comme acte d'adoration pour tout un chacun de nous. Qu'Allah exauce notre prière. Qu'il nous compte parmi ceux-là qui écoutent la parole de Dieu et l'appliquent de la meilleure des façons. Tá a bá lè lọ ọ̀dọ̀ ká lọ mú a lọ síbi tá a mọ̀ rẹ̀ já a lọ ra èyí tó bá wù á jẹ. tó bá wù Ọlọ́run ni máa ń yá gbàgbé kójọ́ ọdún márùn-ún. ìlàfàkùbà àbọ̀dún méjì tọ́lọ̀ máa ní kí wọ́n gbé dáadáa wọlé. gbogbo eléyìí ẹja wà tó ní agbára jù wá lọ ṣùgbọ́n ohun tí máa ń jẹ́ ìtẹríba Ọlọ́run wá fi sínú àwọn ẹja yìí àwọn ẹranko yìí débi pé tó bá rí àwẹ̀ dáadáa mọ̀ ọgbọ́n tá a fi mú wọn ètè tá a fi mú wọn Ọlọ́run ṣe fáwẹ̀ dáadáa mọ̀ ẹ̀rí pé Ọlọ́run pọ́n wa lé ni bí ìbáṣepọ̀ Ọlọ́run pọ́n wa lé ni mélòó ni wá níwájú àwọn ẹja ńláńlá mélòó ni wá nínú àwọn ẹran oko ǹjẹ́ ọdún léyà tá ń pa ẹran tá ń pa ni ǹjẹ́ agbára wa mú wọn ni àwọn màlúù tá ń pa ǹjẹ́ agbára wa mú àwọn màlúù náà ni agbára wa ò mú wọn agbára tí ń bẹ nú màlúù kan èèyàn mẹ́wàá nú àbí kò tó mú ṣùgbọ́n Ọlọ́run ṣe màlúù yìí Ọlọ́run ṣe rọ̀ fún gbogbo ọmọ ẹ̀dá Ádámà ọgbọ́n tá a fi mú ètè tá a fi mú Ọlọ́run fi fún wa gbogbo eléyìí yóò máa mú ẹ̀dá ronú yóò máa mú wa rò ọkàn pé ǹjẹ́ tọ́lọ́run bá ṣe léyìí ǹjẹ́ kò yẹ ká máa dúró ọpẹ́ fún Ọlọ́run ọba náà èhun ní mú wa la fi ń dúró ọpẹ́ fún Ọlọ́run ọba lẹ́ni tá a wà yìí ọba tó pọ́n wa lé ní gbogbo ẹ̀dá tó dá àwa jẹ́rìí bákan náà pé anabi wa Muhammad sallallahu alayhi wa sallam jamaja yorùbá anabi wa Muhammad yìí yorùbá anabi ń jẹ́ ọjímà ń bẹ nínú súnà tí wọ́n sọ fún wa pé ọjọ́ òní ọjọ́ tá a máa yorùbá anabi wa Muhammad ni
ọ̀dà ànábì wo ni ànábì náà òun náà la kẹ́yìn dé gbẹ̀gbọ́n òun náà ló wá níkẹyìn ìgbà tí gbogbo Ọlọ́run ti gán gbogbo ànábì ń ṣẹ́ òun náà ni ẹyọ̀kan tí wọ́n bí tí wọ́n tún bí mi mọ́ bàbá àtìyá kò tún bí mi mọ́ lẹ́yìn ìgbà tó bí ànábì ṣùgbọ́n ànábì yìí òun náà ló kárí ayé gbogbo bí tabadé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó mọ̀ lọ́ba ànábì wa Muhammad gbòòrò Madina gbogbo sàhábà tí wọ́n tẹ̀lé gbogbo àwọn àlèwú mẹ́ ládàtà àbárí mẹ́ Ọlọ́run bá wa ṣe ní ìjẹ́ àti múfẹ́ nìkọ̀ọ̀kan wa jàmáà lọ́kùnrin àti lóbìnrin lẹ́yìn gbàtà tọrọ fún ànábì gbogbo ìyàwó ànábì gbogbo sàhábà tí wọ́n tẹ̀lé àti àwa náà tá à ń gbé ìgbésẹ̀ tá à ń tẹ̀lé lànà ànábì wa Muhammad Allahumma yọ akọ́lé yọ lànà la ilaha illallah jàmáà lọ́kùnrin àti lóbìnrin ẹ jẹ́ kí a bẹ̀rù Ọlọ́run ẹ jẹ́ a bẹ̀rù Ọlọ́run ọba tó ṣe ká ní pé ìjọ kan ń bọ̀ tí gbogbo wa a gbọ́dọ̀ máa bẹ̀rù ìjọ náà ìjọ òní ìjọ náà yawman turja'una fihi illa Allah ńjọ́ tí gbogbo wa pápátá gbogbo ẹ̀mí á padà sọ́dọ̀ Ọlọ́run summa tuwaffa kullu nafsin bima kasabat gbogbo ẹ̀mí kọ̀ọ̀kan ń ta gbélé ayé ṣe wọ́n mọ̀ fi hàn wá bí bàbá yìí ṣe ń ká mi tí ń bá kó láyé tán àwọn tí ó máa wá lẹ́yìn tiwa wọ́n mọ̀ fi hàn wá gbàtí lágbájá wà láyé bí ṣe máa ń sọ̀rọ̀ ní gbàtí tàmẹ̀dó wà láyé bí ṣe máa ń ṣe ní bẹ́ẹ̀ náà ni àwọn màlẹ́kà ń ká ẹnì kọ̀ọ̀kan tiwa náà àwọn màlẹ́kà wọ́n ń ká wa gbogbo iṣẹ́ tá à ń ṣe wọ́n ń ká wa wọ́n padà fi hàn wá ńjọ́ kan ńjọ́ tí gbogbo wa pàdé níwájú Ọlọ́run wahum la yuzlamun ẹ̀rí bí bàbá yìí ṣe ń ká tó bá gbé délé ó ṣeé ṣe níbi kan bẹ̀ tí ò bá da ó ṣeé ṣe kó nù ú kò ibi tó bá rí kó da ó ṣeé ṣe kó fi ilẹ̀ nítorí pé kí ni ibẹ̀ da ibi tí ò da ó nù ú kò ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run ohun tá a bá ti ṣe àti ṣe náà ni kò sí ànúkó ń bẹ̀ àyàfi èyí tá a bá wà àforíjì látọ̀dọ̀ Ọlọ́run nìkan eléyìí fi ń tọ́ka fún wa pé gbogbo wa náà ń tà ń ṣe láyé á padà jábọ̀ níwájú Ọlọ́run jọ́ kan jàmáà lọ́kùnrin àti lóbìnrin gbogbo wa náà ti mọ̀ pé a ti kó nínú Ramadan àwọn Ramadan ó ti lọ a ti tún ṣe ọ̀sẹ̀ kan lẹ́yìn Ramadan báyìí a tún máa retí ọdún léyà tọdún léyà náà bá tún kọjá a máa wá retí Ramadan ọdún míì ọba tó ṣe eléyìí nírọ̀rùn gbogbo yìí tí ń bọ̀ náà kọ́lọ́hún ṣe nírọ̀rùn fẹ́ni kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bá a ṣe mọ̀ iṣẹ́ tí ń bẹ lọ́wọ́ mi nínú Ramadan èyí tí ń bẹ lọ́wọ́ tiẹ̀ náà nínú Ramadan a jẹ́ kí iṣẹ́ náà kó dúró ní iṣẹ́ dáadáa iṣẹ́ ọ̀hún ó pin nínú Ramadan nígbà tí Ramadan ti tán gbogbo iṣẹ́ dáadáa tó ní kálukú ń ṣe iṣẹ́ náà dúró gbogbo wa náà a wá gbé nísìnyí pé lẹ́yìn ìgbà tí Ramadan tán oúnjẹ tí mi lè jẹ tẹ́lẹ̀ Ramadan ti lọ ìmọ̀ jẹ omi tí mi lè mu tẹ́lẹ̀ gbà tí Ramadan ti lọ ìbẹ̀rẹ̀ sí mu gbogbo ìwà tí mi lè hù tẹ́lẹ̀ gbà tí Ramadan dé ìbẹ̀rẹ̀ sí hù nínú wa bákan náà a ti mọ̀ wá sọ pé eléyìí mo ti mọ̀ sábà ẹ̀ tẹ́lẹ̀ kí Ramadan tó dé Ramadan ló dé ni mo gbé kalẹ̀ gbà tí Ramadan lọ mo gbọ́dọ̀ padà sí díẹ̀ kí ló mú ẹ nígbà tí Ramadan dé tá gbé kalẹ̀ tá tó wá padà sí díẹ̀ a máa wá rí ẹlòmíì yóò máa wá sọ fún wa pé àní eléyìí tí ń ṣe mí yìí àbí eléyìí tí mò ń ṣe yìí àdámọ̀ mi ni mi lè ṣanjẹ́ láéláé anabi wa Muhammad sallallahu alayhi wa sallam anabi ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ń sọ fún wa pé innamal ilmu bi ta'allumi ó lè jókòó lé ẹ̀ kí ìmọ̀ wá bẹ́ẹ̀ gbogbo ohun tí ń jẹ́ kéèyàn nímọ̀ èèyàn máa jáde kó lè fi lọ wá mọ̀ ni innamal ilmu bi ta'allumi èèyàn máa ń wá ìmọ̀ pẹ̀lú ìgbìyànjú pẹ̀lú ìjáde kó lè nìyẹn fi máa ń wá mọ̀ wa innamal hilmu bi tahallumi ẹ̀rí gbogbo ohun tí ń jẹ́ pé kéèyàn ṣe kíni kéèyàn ní sùúrù kéèyàn ní faradà èèyàn tó máa tọrọ yìí náà lọ́dọ̀ Ọlọ́run ní tọ́lọ́mọ fún yàn wọ́n wá ní ẹ̀yìn tí máa ń wá ìkéní kejì inú méjèèjì Ọlọ́run ó yọ̀ǹdẹ̀ fún un eléyìí wọ́n fi ń tọ́ka fún wa pé eléyìí fi ń tẹ̀lé hadith tí Ànábì ti kọ́ wa pé talabul ilmi faridatun ala kulli muslimi wa muslima pé mímọ̀ wá mímọ̀ ọ̀rọ̀ èèyàn ló jẹ́ fún gbogbo mùsùlùmí àti mùsùlùmá a máa wá mímọ̀ láti ìgbà tí wọ́n ti bí wa títí a fi wọ sàárè a máa wá mímọ̀ ni nítorí ìmọ̀ olópin
ibi tí tiẹ̀ dúró sí ibẹ̀ ni tẹlòmíì ti bẹ̀rẹ̀. Ìdí eléyìí wọ́n sọ fún wa pé ohun tí Ànábì fẹ́ kọ́ wa níbi hadisi yìí òun ni pé Ànábì fẹ́ kọ́ wa pé gbogbo àwọn ẹ̀dá a ní ìkápá a ní agbára láti yí ìwà bú tí ń bẹ lọ́dọ̀ wa, a ní agbára láti yí ìwà náà padà. Ìwà tí ń bẹ lọ́dọ̀ wa tí ò dáa ẹlòmíì mọ̀ sọ pé ìwà tí mò ń hù yìí àti kékeré ni mo ti ń hùwà náà mi lè fi ilẹ̀. Ìwà tí mò ń hù yìí gbà tí mo ti ní ọdún báyìí ni mo ti ń hùwà náà, gbà tí mo ti gbọ́njú ìwà báyìí tí ń bẹ lára mi kò ní kó lára mi mọ́. Ànábì ń kọ́ wa pé gbogbo ohun tí ń jẹ́ ìmọ̀ èèyàn máa ń gbìyànjú ẹ̀. Bákan náà gbogbo ohun tí ń jẹ́ kí èèyàn bá fẹ́ kí kókó nù gbèsè ayé ẹ̀dá ènìyàn èèyàn máa ń fi sọ́kàn, èèyàn máa ń sọ fọ́lọ́hun pé Ọlọ́run o nǹkan báyìí mi ìfẹ́ mọ́, Ọlọ́run yọ kó nù gbèsè ayé mi. Bọ́rọ̀ ilé ayé ṣe jẹ́ òun nìyẹn. Bá ṣe máa ń wá mímọ̀, bá ṣe máa ń gbìyànjú lérí mímọ̀, wọn ò bíyàn kan pẹ̀lú nǹkan. Ohun tí mo ń sọ yìí wọ́n bí mi gbà tí mo kéré, èmi náà gbìyànjú mo lọ lè kéwú, mo mọ díẹ̀ nú ẹ̀. Bákan náà ni iṣẹ́ tó ní kálukú wa ń ṣe, wọn ò bí wa pẹ̀lú iṣẹ́ náà. Ìgbà tá dàgbà la rí pé ọmọkùnrin ò sá gbọ́dọ̀ gbé lásán, obìnrin náà gbọ́dọ̀ níṣẹ́ kan lápá, èmi náà gbọ́dọ̀ gbìyànjú. Inú gbìyànjú náà la wá rí pé ìgbà tí mo gbìyànjú ìsìn sàn, èmi náà wá ń dẹni pé mò ń fún yàn lówó, èmi náà wá dẹni pé wọ́n ń pè èmi náà wọ́n ń bẹ̀ mí iṣẹ́. Bẹ́ẹ̀ náà ni gbogbo ìwà tí ń bẹ lára wa tí ò dáa, àwa náà gbọ́dọ̀ máa rò ó pé tí n bá gbé sọ́kàn, tí n bá gbé sí làákàyè, mo gbọ́dọ̀ yọ kó. L'esprit de réalisation ó gbọ́dọ̀ máa bẹ ní làákàyè ẹnì kọ̀ọ̀kan wa pé ohun tí mo fẹ́ ṣe yìí mo gbọ́dọ̀ láàníyàn pé mo gbọ́dọ̀ ṣe é sì ṣe náà ni. Lókun ìgbà tá a bá ti fi sọ́kàn bẹ́ẹ̀ pé ohun tí mo fẹ́ ṣe yìí tí ń bẹ lọ́kàn mi yìí nǹkan tó wù mí kí n ṣe é ni, a máa wá gbìyànjú lérí ẹ̀, a máa wá rìn lérí ẹ̀, a máa wá gbégbèsè lérí ẹ̀, Ọlọ́run yóò máa wá fún wa ṣe. Ẹ bá bẹ́ẹ̀ lómi pàdé yóò máa sọ fún yín pé nǹkan tí ń ṣe mí nàtú mi ni, wọ́n bí mi pẹ̀lú ẹni nàtú mi ni. Ànábì wa Muhammad ó fagilé àwọn gbólóhùn bẹ́ẹ̀, ó ní nǹkan tí ò dáa ní agbọ́dọ̀ máa sọ bẹ́ẹ̀. Lóòótọ́ wọ́n ní ìwà tí ń bẹ lọ́dọ̀ oníkálukú ó dàbí oríṣiríṣi èèyàn la jẹ́. Bí mi ṣe wà yìí, ẹ̀rẹ̀ lòmíì tí ó ga jù mí lọ, ẹ̀rẹ̀ lòmíì tí ó kúrú jù mí lọ, ẹ̀rẹ̀ lòmíì tí ò ní sanra tó mi, ẹlòmíì yóò sanra jù mí lọ, ẹlòmíì yóò pípa, ẹlòmíì yóò dúdú. Àwa náà máa wò pé bọ́lọ́hun ṣe dá mi náà ló ṣe dáhùn náà. Àṣẹ ìgbà tí Ọlọ́hun fẹ́ dá baba ńlá Ànábì Ádámà, Ọlọ́hun ṣe kí ni? Li'anna lamma khalaqa Ádámà khalaqahu min jamil ardi. Gbogbo ilẹ̀ tí ń bẹ lórí àgbálá ayé l'Ọlọ́hun papọ̀ ló wá sọ ọ́ dẹ̀yọ̀ kan. Gbà tí Ànábì Ádámà wá ń bímọ, ìwà ń bí oríṣiríṣi àwọn èèyàn. Ó bá bí èyìnbó, yóò bí àfín, yóò bí dúdú, yóò bí pípa. Bẹ́ẹ̀ l'Ànábì Ádámà ṣe ń bí. Gbà tí wọ́n ń bí bẹ́ẹ̀, wọ́n sọ fún wọn pé tí ìwọ náà bá bára ẹ̀ níbì kan, màá ń pè ilẹ̀ tí wọ́n bù ní àsìkò tó fẹ́ dá ẹ, ibi tí ilẹ̀ náà wà, ibẹ̀ la wà yìí. Ẹlòmíì ò máa kábàámọ̀ pé ìmẹ̀dá tó dá mi o, wọ́n lọ dá mi sí Benin, kò lè dá mi sí Ìtàzù ni. Ibi tó ń gbé bu yẹ̀pẹ̀ Benin ni. O lè wá gbìyànjú, nínú ìgbìyànjú ẹ, o lè wá gbìyànjú láti lọ sí ìlú mi kó padà wá. Ṣùgbọ́n ibi tó ti ṣẹ̀dá ẹ, ibi náà la wà yìí. Kí ló dé tó pé bàbá tó bí mi kì í ṣe Dangote? Bàbá tó fẹ́ bí ẹ náà ló bí ẹ, ó lè parọ́ ẹ mọ́. Tí ìwọ náà bá fẹ́ tún rẹ̀ ṣe nísìnyí, òun náà ló kù. Ìyá tó fẹ́ bí wa náà ló ti bí wa. A lè parọ́ ìyá máa lè parọ́ bàbá mọ́. Àwa náà láwa gbìyànjú, tá a bá rí pé òun tí ibi tá wa ò dáa, àwa náà láwa gbìyànjú pé ìgbìyànjú mi ló gbọ́dọ̀ jẹ́ kí èèyàn mọ̀ pé èèyàn lèmi náà. Ìgbìyànjú tí n bá ń gbà, ìyànjú tí n bá ń gbà ló gbọ́dọ̀ máa dá èmi náà mà láwùjọ yẹn pé alágbájá èèyàn ni, tàmẹ̀dò èèyàn ni. Àfáàná wa sọ fún wa pé inú èèyàn tá à ń rí yìí ó dàbí kéèyàn wàlẹ̀ ni. Ẹ pé tá a bá wàlẹ̀, ohun tá a máa bá ń bẹ̀ ń pọ̀, a rí góòlù, bẹ́ẹ̀ náà ni a rí fàdákà. Ẹ sì mú gbogbo ohun tí ń jẹ́ góòlù, ó níyì lérí ju fàdákà lọ, wọ́n ní bẹ́ẹ̀ lè ríṣiríṣi èèyàn. Bákan náà, nínú èèyàn bákan náà, a rí èèyàn gidi. Àfáàná wa sọ fún wa pé èèyàn tóun ti bá pàdé ó dàbí àìmọye owó tóun ti kà. Nígbà tóun ka owó, òun bá owó gidi pàdé, bákan náà òun tó bá fóbìyé pàdé. Wọ́n ní bówó ṣe wà tówó ní gidi,
tó sì ní pààyọ bẹ́ẹ̀ náà lèèyàn náà wà èèyàn gidi èèyàn pààyọ náà tuntun wà ẹ̀rẹ́ lomi ẹ̀ mọ́ ni ǹjẹ́ èèyàn náà sì ni ẹ rí i pé ìwà tí ń hù ìwà náà ò jọ tèèyàn kò bá àwùjọ gbé láàmú àrùn pé ǹjẹ́ èèyàn náà ni èèyàn lòun náà ṣùgbọ́n àdámọ́ tiẹ̀ òun la fi ń wò ń pé òun náà ò dáa lókùn ìgbà tó òun náà bá mọ̀ pé òun ò dáa ni ó máa gbìyànjú ayé ń sọ pé mi ì dáa ǹjẹ́ èmi náà fúnra mi ǹjẹ́ ó mọ̀ pé mi ì dáa tèmi náà bá wá mọ̀ ìwà fi sí làákà yìí pé ìwà tí ń bẹ lọ́wọ́ mi tí ò dáa mo gbọ́dọ̀ máa gbìyànjú wà náà mo gbọ́dọ̀ máa parọ́ ẹ̀ mo gbọ́dọ̀ máa gbìyànjú ẹ̀ mo gbọ́dọ̀ máa parọ́ ẹ̀ àfa kan wá ń pa ìtàn fún wa ó ní òun rìn àjò kan dé ìlú kan ó ní ìgbà tẹ́ ń dé ìlú náà òun wá bá ìyá arúgbó kan pàdé ìyá arúgbó yìí òun ní àwọn nǹkan ọ̀sìn lé ẹyẹ ń bẹ lọ́dọ̀ ẹ̀ pẹ́pẹ́yẹ ń bẹ lọ́dọ̀ ẹ̀ àwọn ẹranko ń bẹ lọ́dọ̀ ẹ̀ tí wọ́n ń sìn ó wá lọ pàdé ọmọ ẹkùn ó wá lọ pàdé ẹ̀ nínú igbó pàtó pàdé ọmọ ẹkùn yìí nínú igbó kò rí ìyá kan pẹ̀lú ẹ̀ kò rí nǹkan kan pẹ̀lú ẹ̀ àmọ́ àánú èèyàn ṣe àánú ẹran oko ṣe débi pé mọ̀ pé tí n bá fi ẹkùn yìí lẹ̀ ó ṣeé ṣe kó kú ló bá gbé ẹkùn yìí ló bá gbé wálé gbà tó gbé ẹkùn yìí délé ó wá lọ gbé sábẹ́ àwọn ẹran tiẹ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bímọ àwọn ẹran yìí ní fún ẹkùn yìí àwọn ẹran yìí ní fún lọ́mú abẹ́ àwọn ẹran yìí ní sùn abẹ́ ẹran yìí ní ti ń jẹ abẹ́ wọn ní ti ń ṣe gbogbo nǹkan ìbẹ̀lẹ̀kùn yìí ti wá ń yè lòun náà mí wá díẹ̀díẹ̀ ní ń dàgbà bọ̀ díẹ̀díẹ̀ ó wá díjọ́ kan gbàtẹ́kùn náà wá dàgbà pátápátá ìyá yìí ti wá wòlú làákàyè ń pé ibi tí mo gbé tọ́ àyè ibi tí mo gbé tọ́ àhìyàn tí mo gbé tọ́ ìwà báyìí ló ń hù ó ṣeé ṣe ọmú àwọn ẹni tó mú ni kó lápá lára ẹ̀ àbí inú àwùjọ tó gbé àwùjọ náà kó lápá lára ẹ̀ ló bá filẹ̀ sáàyàn àwọn ẹran bẹ́ẹ̀ ni wọ́n ń ṣẹ̀mí wọ́n ń jẹ wọ́n mu ó wá díjọ́ kan ìyá náà wá jáde kó ń lé kó tó dé gbogbo ohun tí ń jẹ́ ẹran tí ń bẹ lágbolé ẹ̀ ẹkùn yìí ti pa gbogbo wọn jẹ pátá ìyá náà wá dé ló wá wálé ló wá rí ìwọ ta gbé wálé tá ò níyà ò ní bàbá o mẹ́rin tó bí ẹ dépò ó tẹ̀mọ̀ pé àwọn tó bí mi ẹran kàsì ló máa ń jẹ o mọ bí tó ti kó dépò ó mọ̀ pé àwọn tó bí mi ẹran tútù ni wọ́n máa ń jẹ kí ló sọ fún ẹ pé àwọn ẹni tó bí ẹ ẹran ni wọ́n máa ń jẹ kí ni nǹkan tó fi ẹ lọ́kàn balẹ̀ kí ló sọ bẹ́ẹ̀ fún ẹ ìyá náà wá rò bẹ́ẹ̀ ìyá náà wá ń sọ ǹjẹ́ tó bá lọ rí bẹ́ẹ̀ àṣẹ àdámọ́ ẹ̀dá àdámọ́ náà kìí pààrọ̀ ẹkùn náà lẹkùn ó máa jẹ ẹ bá gbé kó nínú gbókè gbé wálé tó bá dàgbà sílé fún yín ẹkùn náà ni ó padà máa jẹ ohun tó ti mú tó jẹ́ pé ẹkùn náà ló bí tí kìí ṣe pé ẹran ló bí ṣùgbọ́n ẹran ló tọ́ àmọ́ ìjẹ́ ń pé orúkọ rẹ̀ tí ń jẹ́ ẹkùn lánàá òun ló fi hàn sára àwọn ẹran tí ń bẹ nú lẹ́nìí ó padà ṣe kí ni gbogbo ẹran tí ń bẹ nílé náà ó padà jẹ wọn ìyá náà wá ń kábàámọ̀ pàtí ìsìlámù wa dé ìsìlámù wa ń sọ fún wa pé inna dina qaimul usul ala insan qadirun ala tagayyuz at-tabai ìsìlámù sọ fún wa pé la yaruddu al-qada illa bid-du'a kò sí ohun tó lè yí kádàrá ẹ̀dá padà tí ìbá ṣe àdúrà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní la yaruddu al-qada illa bid-du'a kò sí ohun tó lè yí kádàrá ẹ̀dá padà tí ìbá ṣe àdúrà kádàrá ẹ̀dá àkọọ́lẹ̀ ẹ̀dá tọ́lọ́hun ti kọ Ọlọ́hun ti kọ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní ohun tí ẹ̀dá fẹ́ jẹ́ gègé tó fi kọ wọ́n ti gbé sókè ibi tí wọ́n kọ sí tákàdá tí wọ́n kọ sí tákàdá náà ti gbẹ ṣùgbọ́n ohun tó lè yí padà òun náà nìkan náà làdúà nígbàtí àdúà ti yí kádàrá kí là ń pè ní kádàrá òun náà ni ohun tí oníkálukú gbà wá látọ̀dọ̀ Ọlọ́run tí ń ṣe ní ìgbà tó dáyé
ọ̀dà ẹja mú lápèjúwe ọmọ ta fi síléèwé àwọn ẹni ẹja wọ ọmọ ta fi síléèwé pàtó wà ní yàrá kan yàrá méjì yàrá mẹ́ta ìgbìyànjú olùkọ́ tí ń bẹ léèwé àti ẹ̀yin òbí tẹ̀ wà nílé ẹni fi ń kọjá pẹ̀lú agbára tó bá fẹ́ kọjá bóyá àwọn oníjẹ ẹni kẹyìn tí ó kọjá ẹ̀yin náà wá rò pé àwọn náwó ìgbìyànjú náà ò tí kún tó ẹ wá padà gba olùkọ́ míì fún tí ó máa ṣiṣẹ́ fún lé ẹ wá bẹ̀rẹ̀ sí ṣàìsùn pẹ̀lú ẹ̀ ó wá bẹ̀rẹ̀ sí di pé ó wà nínú èèyàn márùn tí ó kọ́kọ́ kọjá ní yàrá ẹ rí i pé tẹ bá fi ilẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ náà ó ṣeé ṣe kó mọ̀ tẹ̀tú kọjá mọ́ pálípálí nítorí kí ni ibo là ń lọ àdámọ́ oníkálukú kádàrá wa oníkálukú ń bẹ lára wa ṣùgbọ́n ìgbìyànjú ni ó jẹ́ kí kádàrá yìí kí ó yín sí báwa náà bá ti fẹ́ ìgbìyànjú Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó lọ bá arákùnrin kan pàdé arákùnrin náà ń jẹun pẹ̀lú ọwọ́ òsì Ànábì ní kí ló dé inú hadith Ànábì ti sọ fún wa pé la ta'kulu bishimal ẹ má ṣe máa jẹun pẹ̀lú ọwọ́ òsì fa inna shaitan ya'kulu bishimal dájúdájú èṣù àti àwọn ọmọ yẹ àwọn náà máa jẹun pẹ̀lú ọwọ́ òsì Ànábì arákùnrin jẹun pẹ̀lú ọwọ́ òsì Ànábì ní kí ló dé jẹun pẹ̀lú ọwọ́ ọ̀tún onílà àtàkìmí lè jẹ́ pẹ̀lú ọwọ́ ọ̀tún Ànábì nílà ó jẹ jù ó yá máa jẹ bẹ̀ sí jẹ pẹ̀lú ọwọ́ ọ̀tún inú ìgbìyànjú tiẹ̀ náà ó sì bẹ̀ sí jẹun pẹ̀lú ọwọ́ ọ̀tún ìgbìyànjú ni yóò jẹ́ kí kádàrá wa kó padà wá sí ìmúṣẹ lóòótọ́ wọ́n ti kọ kádàrá bú fẹ́ lómi wọ́n sì kọ kádàrá dáadáa fẹ́ lómi iṣẹ́ tí ń ṣe iṣẹ́ tí ò dáa ni ìgbìyànjú ẹ̀ àìsùn ẹ̀ ni yóò jẹ́ kí dáadáa tí wọ́n kọ fún kó padà wá sí ìmúṣẹ eléyìí a fi sọ fúnra wa ń pé ohun tí gbogbo wa náà mọ̀ tí ń bẹ lọ́dọ̀ wa tí ò dáa ẹjá gbìyànjú ká filẹ̀ ní àwọn nǹkan tí ò dáa tí ń bẹ lọ́wọ́ wa ẹjá ṣe gbìyànjú ká filẹ̀ ká mọ̀ filẹ̀ díẹ̀díẹ̀ àmọ́ wọ́n bí mi bẹ́ẹ̀ ni kékeré ni mo ti ń ṣe là kàlámù gẹ́rù mọ̀ kó ọ̀rọ̀ tí ó bá láká ìwò ni a gbọ́dọ̀ mọ̀ gbìyànjú lérí ẹ̀ ṣé bá ṣe mọ́ kí ìhùn tẹ́lẹ̀ gbà tó ń bí wa ni ṣé ìgbà tá à ń ṣẹ̀sìn kékeré ṣé bí wọ́n ṣe bí wa ni tí bá ṣe ń ṣe nìyẹn bẹ́ẹ̀ kọ́ à ń gbìyànjú ni kékeré gbàtà wa ń kékeré ẹlòmí yóò mọ kírun yóò mọ sọ̀rọ̀ àmọ́ ní sẹ́ ẹlòmí ti mọ̀ pé tíyàn bá ń kírun yẹn yìí sọ̀rọ̀ tíyàn bá ń kírun yẹn yìí wẹ̀gbẹ́ àmọ́ tòun ti bẹ́ẹ̀ atúmọ̀ àwọn àgbàlagbà míì náà tó bá ń kírun wọ́n máa wẹ̀gbẹ́ wọ́n máa wọ̀ ọ̀tún ẹ̀sìn náà ò tí jókòó ni àwọn àárẹ̀ tá à ń ṣe ní Islam àwọn àárẹ̀ náà nìyẹn Islam ń ṣe àárẹ̀ débi pé àgbàlagbà ò mọ̀ pé tíyàn bá ń kírun èèyàn ò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ tíyàn bá ń kírun tí pọ̀tá bá ń sọ ní èèyàn ò gbọ́dọ̀ décrocher ló fa alamọ́ ní gbogbo àtànípọ̀ ẹ máa yọ gbé sí silencieux àbí kẹ́ máa gbé sílẹ̀ kẹ́ máa dojú ẹ̀ bolẹ̀ nítorí gbogbo àsìkò tá a bá ń kírun tí pọ̀tábẹ̀ nìkan bá ń sọ ní tí máa ń dún tí gbogbo apẹ́tẹ́ tá ń kírun tá darí làákà ìwà síbẹ̀ ẹni tí pọ̀tábẹ̀ ṣe ló lè ṣe gbogbo wa o lópin ìgbà tá ń kírun jàmọ́ báyìí ní ti pọ̀tábẹ̀ sí sọ ní ẹ rí i pé gbogbo ohun tá ń ṣe làákà ìwà kó ń bẹ lẹ́sẹ̀kẹsẹ̀ yóò darí lọ síbi tí pọ̀tábẹ̀ náà ti ń sọ ní kódà kó lọ jẹ́ orin kan ní kun gbogbo abẹ sí fi ọkàn kún iná lẹ́sẹ̀kẹsẹ̀ ẹni tó ní pọ̀tábù náà gbogbo ẹ̀ṣẹ̀ tí a fẹ́ gbà ń bẹ ẹni tó ní pọ̀tábù náà lónìí jàmá ìgbìyànjú òun ni máa jẹ́ kí kádàrá kó wá sí ìmúṣẹ ẹ jẹ́ kí a gbìyànjú gbogbo nǹkan tí jẹ́ nǹkan tí ò dáa mi lè ṣe é mo gbìyànjú títí irọ́ ni Ànábì ní kí ṣe gbólóhùn tí mùsùlùmí gbọ́dọ̀ máa sọ la taqnatu min rahmatillah mùsùlùmí ò gbọ́dọ̀ jákàn kó níbi kẹ́ ọlọ́ngbà kankan gbogbo alágbọ́dọ̀ mọ̀ pé kíní iṣẹ́ alówù mi mo gbọ́dọ̀ ṣe kíní ìwù mi mo gbọ́dọ̀ ṣe mo gbọ́dọ̀ gbìyànjú báyìí Ọlọ́run sì jẹ́ gbogbo ìgbìyànjú ẹni kọ̀ọ̀kan wa yóò wá sí ìmúṣẹ ọ̀là hayyu àti kọ̀ yóò mú Ọlọ́run jàmá lọ́kùnrin àti lóbìnrin tájọ́ ń kírun bí ayé ẹni kọ̀ọ̀kan wa Ọlọ́run jẹ́ ó dáa Ọlọ́run má bà ayé wa jẹ́ èyí tó ti dànù gbèsè ayé wa Ọlọ́run má sọ kò bànújẹ́ sí èyí tó kù táwọn retí Ọlọ́run ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa agbáwẹ̀ Ramadan kọjá a sì ṣọdún Ọlọ́run má ṣe láṣẹ mọ́ fẹ́ni kọ̀ọ̀kan wa jẹ́ aṣọkọ̀ ẹ̀ lókè yẹpẹ̀ jẹ́ kí inú ẹni kọ̀ọ̀kan wa ó dùn ìwé Ramadan mi Ọlọ́run já lékún lálàáfíà já lékún ní bíbò àṣírí já lékún ní jàmá ọlá hayyu àti qayyum Ọlọ́run gbogbo wọn mú wa Ọlọ́run kó bá wa yè wọn bá wa sọ wọn lórúkọ ìmọ̀ kéwì máa wé Ọlọ́run bá fi ṣe sàárà fún wọn ọlá hayyu àti qayyum Ọlọ́run ọlá la ilaha illallah qumu ila salatikum yarhamni wa yarhamukumullah. Nous rendons grâce à Allah qui nous a permis vraiment de faire la prière d'aujourd'hui. Nous rendons grâce
grâce, surtout pour le mois de Ramadan qui nous a aidés à accomplir. Et nous lui demandons de pouvoir accepter nos prières, d'accepter nos jeûnes et de pouvoir nous aider à suivre les prescriptions véritables de Dieu. Que Dieu fasse que nos enfants, que Dieu les garde pour nous, que Dieu fasse qu'ils suivent de bons chemins pour que l'humanité puisse évoluer tel que ça le doit. Et que Dieu fasse que la mosquée dans laquelle nous avons prié aujourd'hui, ceux qui ont investi, que Dieu les récompense. Ceux qui ont l'intention de le faire aussi, que Dieu les aide, Inch'Allah.